ṣe nínú ayé o. ìjàkùn gidigba awọ ẹ̀bọ́dọ̀ òṣùpá ní ìṣàgbọ́run làróróró ìràwọ̀ òkè mọ́mọ́ ìdágbára rẹ̀ ó ká ìbọ́lẹ̀ bá kẹ́hùn ìràwọ̀ òkè. olórí ẹ̀rọ fún ìgbà kẹta ní ibo ló gbé ẹbọ àrẹ̀mọ́kà. nítorí Ọ̀rúnmìlà ni. Ọ̀rúnmìlà sí ọ̀nì. ẹ̀yin méjèèjì lẹ kóra pọ̀ ẹ lójú ìyá péréte lẹ́yìn fẹ́ balẹ̀ sí níbo lẹ balẹ̀ sí ẹ̀jẹ̀. ẹ bá rí ìkọ́ tọ́lá àwọn tọ́rí hùn àwọn lẹ́lẹ́dùn àkọlé ayélé lọ́wọ́. ọlọ́gbọ́n fi nà nípa wọ́n jẹ́ fẹ́ kọ́ tọ́ná fún ọ kábíyèsí fẹ́ fàyè rẹ̀ táyà aláyé ṣe ni. o ti ń tẹ̀lé àwọn ọkùnrin káàkiri àrìnbà ọ̀ ń tẹ̀lé ẹ̀dí ayin wọ́n ló wú e lákìínú oboloko bálájí ẹni bálá inú ẹni ìdùnnú ndé. àwọn àgbẹ̀fún yìí mọ́bì àwọn ìfúnnilẹ́dì ẹ̀sìn tí ń boni di ẹni lọ́wọ́ ẹni wọ́n ti pín in. gbogbo ọmọ kékèké yòókù ló sì jẹ́ orí ìtì ẹ̀ṣẹ̀ àtakò ọ̀tá rí jẹ. ó ti jáde sórí VCD ní kankan sàgbà. connected by BGS.